Ologundudu o. Ọdún èyí o, ọdún àṣeyẹ rẹ ni o. Bàbá ọdún èyí o, ọdún àṣeyẹ rẹ ni. Ọdún èyí o, ọdún àṣelà rẹ ni o. Ọdún èyí o, ọdún àṣeyẹ rẹ ni. Gbogbo ire tí o gbè, gbogbo rẹ ló mi àwa. Ọdún èyí o, ọdún àṣeyẹ rẹ ni. Ọdún èyí o, ọdún àṣeyẹ rẹ ni o. Ọdún èyí o, ọdún àṣeyẹ rẹ ni. Ọdún èyí o, ọdún àṣelà rẹ ni o. Ọdún èyí o, ọdún àṣelà rẹ ni. Gbogbo ire tí o pè, gbogbo rẹ ló ní àwa. Ọdún èyí o, ọdún àṣeyẹ rẹ ni. Ìbàlẹ̀ mi ò fò ní ju ààrẹ mi dọ̀la ọmọ alálẹ́ ọ̀jẹ̀. Ṣé bó ní ní sọ́ọ̀dún bàbá mi Kúnlé Ológundúdú aládìtú òwe apèsè ọ̀la gbogbo ìlà rẹ̀ ṣe òye lágbo. Ọkọ̀ sọ́jà ọkọ̀ òṣèlú mo kí ó kú ọdún náà. Happy birthday to you o bàbá tó dá sí gbogbo lé dá sí tọmọdé dá sàgbà dá sí gbogbo wa pátápátá. Apèsè ọ̀la gbogbo làrẹ́ fi ìfẹ́ òye lágbo. Olówó orí ramasi olówó orí táyé lólú. Bàbá ìṣọdún èyí ni wàá ṣe tẹ̀mí sí lágbára ọlọ́run ọba wa jàgbàjà wọn ẹni ọ̀rọ̀. Ayé òní sùn ọgbẹ́ gbogbo wa tí wà ló láyé òní mọ̀sàrí ọmọ kó tó di kó lọ. Ológundúdú o mọ̀ ń gbọ́ dídùn ẹnu mi èmi ọmọ rí àmọ́ ó mọ̀ fẹ́ yálé bàbá tó bí ọlọ́mọ. Ológundúdú mi ọkọ̀ sọ́jà ọkọ̀ òṣèlú. Ológundúdú tí ó ti dé ti balẹ̀ lé sálédélédé bàbá mi ò ti wọ̀lú balẹ̀ ṣàyẹ̀wò. Wọ́n ní kí wọ́n bí ìfàlérè gbẹ́jọ́ tó Ológundúdú bá dé yọ̀ lọ ni àbí yóò sùn ní. Ìfani tó bá lóògùn ní àìlọ́rẹ̀ ìjàngbọ̀n. Sálánkátó ìwọ ló bẹ́lẹ̀ kọjá tó fowó ra túwó kọ̀lọ̀kọ̀lọ̀ bìrìbìrì. Kọ̀lọ̀kọ̀lọ̀ bìrìbìrì tí dámọ̀ ní dákìrì bálẹ́bálẹ́. Jẹ́pọ̀n ní àbàyà ti rí lójú ogun. Ológundúdú aládìtú òwe. Bó bá ń bá ní ṣeré kò pé ọmọ ìjọ ọjà adigbọ́nà púpọ̀ lówó òkú tọ̀tọ̀ ìlàrí ọmọ àtẹ̀lógún yépè. Ológundúdú bá mi wọ́n la rí. Alẹ́ àbá àmú. Ẹ̀bẹ̀ ni abárí lálẹ́. Ẹni abálẹ̀ làbá. Ẹni abábá làmú. Bẹ́ẹ̀ rí Kúnlé Ológundúdú ẹ mọ́ lé. Bẹ́ẹ̀ lÓlógundúdú ẹ mọ́ bá. Bẹ́ẹ̀ bá bÓlógundúdú ẹ mọ́ fi ṣe gangan. Ẹni tí ìrèlé àná rẹ̀ tó kókó ń polówó torí bàǹtẹ́ fàyà rẹ̀ dóògùn. Kúnlé Ológundúdú ìwọ ló bímọ méjì tó lù kan pa. Ìwọ tó lórí ìgànnà lọ lé dédé ara ayé retí èrè ọ̀run wọ̀nà. Ìwọ lọ́kọ̀ sọ́jà oko òṣèlú ẹkùn tágìrì péré níjọ pápá tìrì gbọ́ ọ̀gbàgbà tìrì gbà. Ẹni gbogbo ayé ń kọminú rẹ̀ tí ó kọminú kó wá àwọn fẹrẹngẹ bí iná ikú bàbá oorun. Àfiniràn bá fẹ́ bínú bá mi ìwọ ló ṣáájú onílé wọlé tó ń tilẹ̀kùn lẹ́yìn. Ìlàrẹ́ nílé bàbá rẹ̀ ọmọ àtẹlógún yégbè. Ọmọ onífẹ̀ẹ́ àbúrí ọmọ arábá owó rẹ̀ mọ èpè ọ̀ọ́ni ẹrù jẹ̀jẹ̀. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. A kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye. Kóga kò bẹ̀rẹ̀ láti wọ́n nífẹ̀ẹ́ ọ̀dáyé. Bá a bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Wọ́n èwo ní tábẹ́rẹ́. Ẹ̀bọ ni wọ́n fi rẹ́ ní í ṣe. Àbú jẹ́ni nìyọ́ ọmọ sùwáìkẹ̀yọ̀. Àbú ni ó olóde kan tẹ́rẹ́rẹ́. Àbú ni ó olódò kan tàràrà. Tí ọmọ sàn wéréke tí ọmọ sàn wéréke. Ó dẹ̀yìn kúlẹ̀ òsìlẹ̀ ọwọ́ adàbàtà. Onígbélé ò gbọ́dọ̀ bu mú nínú ilé bàbá rẹ̀. Alábàdàn ò gbọ́dọ̀ bu sọ́sẹ̀. Kìkìdá onísọ̀bọ̀rọ̀ lómi ọmọdò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ mi wù mí. Ìbí dandan kan mọ̀ ń bá lábẹ́. Ìwọ ọmọ onílù kan bá ń bá ti bá. Ọmọ onílù kan bá ń bá ti bà. Ìwọ́n bá wọ ẹkún sẹ́ níjọ́sí. Àkété gbé tí erin náà fi ń sọ̀sán rẹ̀. Onígbélé ò gbọ́dọ̀ jó. Alábàdàn wọn gbọ́dọ̀ yẹsẹ̀. Kìkìdá onísọ̀bọ̀rọ̀ ní òjòlù náà ya. Sọ̀bọ̀rọ̀ mi wù mí. Ìbí dandan kan mọ̀ ń bá lábẹ́. Ìwọ ọmọ oníbàjẹ́ kan gbọ̀rọ̀gbọ̀. Tí n bá kó nífẹ̀ẹ́ àbúrẹ́ lọ́wọ́. Ṣèbó mẹ́sàn-án ní máa ń múlẹ̀ olùfẹ́ wù mí. Ilé bàbá tó bí ọlọ́mọ. Káfárí apá kan. Kádápá kan sí. Kíní òun yìí nífẹ̀ẹ́ bàbá mi. Ìkúnlẹ̀ rùgùtù. Kíní òun yìí nífẹ̀ẹ́ bàbá mi. Ẹmu funfun nẹ́nẹ́. Kíní òun yìí nífẹ̀ẹ́ bàbá mi. Aṣọ funfun nẹ́nẹ́. Kíní òun yìí nífẹ̀ẹ́ bàbá mi. Obì pa obì fi. Kíní òun yìí nífẹ̀ẹ́ bàbá mi. Èèpà òòṣà. Kíní òun yìí nífẹ̀ẹ́ bàbá mi. Káfárí apá kan kádápá kan sí. Kíní òun yìí nífẹ̀ẹ́ bàbá mi. Àkókò ẹnu. Orí tí ìjẹpo. Orí tí ìjata. Orí tí ìdógò ń pa àbomi ọbẹ̀ lóore.
kí ní òun yìí nífẹ̀ẹ́ bàbá mi àbùtẹ́ni ni ọmọ sùwà ìkẹyọ̀ ibi ojúmọ́ rẹ gbé mọ́ wọlé ayé Ológundúdú lágbára Ọlọ́run ọba bàbá bó ṣe ń ṣe fọ́mọdé tó tún ṣe fàgbà ayé ò ní sùn ọgbẹ́ lágbára Ọlọ́run ṣọṣà mọ̀ bó ti pẹ́ tó ti wà nínú ayé ọdún ti sọdún yìí náà nù ayé bá láwọn mú ọba mi sọ fún wọn ìwọ lọ jẹ́ kí mọ̀ bẹ́tà balado yìí kápá apá ò ní kápá bàbá ládò yìí kò ṣe apá ò ní kò ṣe bàbá ládò yìí kákàngà kò ṣe bínú kó sí àjèrè òrìrì gbomi dúró ẹ̀làlẹ̀kẹ̀ kí lójú bíbọ lókun bàbá bọ̀ bá ṣe lù lámọ́ lù òní wákìsà kẹ́yìn aṣọ òní jẹgun kẹ́yìn ẹran happy birthday to you o bàbá mi Kúnlé Ológundúdú mo dúpẹ́ tó ṣe fẹ́mi aláwọ̀ o mo dúpẹ́ ibi tó ti bá mi bẹ̀rẹ̀ bàbá mi mo dúpẹ́ ibi tó bá mi dé mo dúpẹ́ ibi rere tó sì tún bá mi lọ ọkọ̀ sọ́jà oko òṣèlú ẹkùn tagiri gbére níjà Ológundúdú ó dàbí kurukuru lójú ẹni tí ń wá kiri ó dé èèyàn pàtàkì lójú àwa tá a mọ̀ tààrà lágbára Ọlọ́run bàbá mi ò ní tójú lẹ́mọ̀lẹ́ láṣẹ Ọlọ́run ó ṣọdún èyí náà ọdún tí ń bọ̀ abọ́ láyé abọ́ lálàáfíà ara oúnjẹ ọmọ òní kan lẹ́nu rẹ̀ lágbára Ọlọ́run ọba mọ̀ bá ṣètọ́jú ramati dáadáa alájà mi mọ̀ bá ṣètọ́jú táyé lolúwo ẹ̀mí ọ̀gá bàbá ìgbà ọdún ẹni ló fi ṣe láṣẹ Ọlọ́run ọba happy birthday to you o bàbá mi Kúnlé Ológundúdú apẹ̀sìn ọ̀la gbogbo ìlà rẹ̀ jẹ́ òye lágbo tọ́mọ́ bí ilé rẹ̀ pé ta ló kọrin ewì sínú àgbo bàbá ò tilẹ̀ mọ̀ pé mi ọmọ rẹ̀ náà ni àmọ́ ó ní mí wó ní mí olódù ọba ọmọ atẹ́ni kí n tó gbọ́ rẹ̀